sorry to omolola gbe ye wo mo ki mo gbe yin eyan patapata te so pe enja ladu eto ye mi go wa nle fun yin 24/7 nitori wi pe amuludu wa won sise takuntakun awa na si wo mo an gbadun won so nkan ta ba de ti ri ni be bayi a ma fi to yin leti awon wo ni mo fe gbise won yewo leni awon na ni awon obirin bi okunrin ton wa ni inu ise ka ma se ere yi awon na ni Bimbo Oshin ati Fathia Balogun awon mejeji e ri pe ise won o stand out o duro dede won mo ise yen ni amodaju nitori wi pe awon obirin ti mo so obirin takuntakun ni won te ba ri won ninu gbogbo awon movies won ton ti se te ba lo gbogbo ise won ateyin wa e ri pe gbogbo ona lo gba won gbogbo ona lo gba won ton ba ni kan se omode won wa nbe kan se sisi ilewe kan se yarugbo kan se olori papa ton ba fi won se yawo olowo oh my god awon people e won good ele tun wa je ki se won stand out ti mo se agbeyewo re ni pe epic movie ti won ba se bayi olorun le ro won seyin nitori pe ninu awon epic won ton ba se awon nkan bile yin ti won ba hack si bayi bi emi ga ti ma sa lo ninu ile ngba mi ti mo ba ri won tabi ti won se didan se ma won don a obirin awon iya sale yara nde eyin act won o ma really touch mi tori pe they act it as if they acting they translate it as if they are interpreting wa gbogbo e ba wa fo wọ́n fọ́ ẹ̀jẹ̀ ti gbàgbé péré lẹ́hìn wò àwọn ọmọ yìí ọlọ́run fi ran wọn ni ẹ̀yìn ẹwọ iṣẹ́ fẹ́tì àbálógún tí mò ń sọ yìí. Wọ́n wí fún ọ, ẹni òun ló pin ogun, ó sì ti rí ogun, kò tí ì rí nǹkan kan torí àṣẹṣẹ bẹ̀rẹ̀ ni. Ọdẹ! Ọdẹ! Lára dáadáa ẹlú bí kókú. Owó ẹ tán gbé ni mo bẹ́ ẹ dá padà. Sọ́làkùn. Ṣọlá Arikusa, you are under arrest. Yeye, lo ṣẹlẹ̀. Guys, ẹ máa lọlé. Ẹ rí nǹkan tí mò ń sọ, obìnrin bí ọkùnrin. Gbogbo àti yàǹtì, ẹ ń dry, kudos to you. Then, ẹni tí mo tún sọ̀rọ̀ rẹ̀ kejì ni Bimbo Oshin. Ṣé rí màmá yìí? Yẹ́ mo gbà tí mo máa ń gbádùn iṣẹ́ wọn jù, tán bá ní kán wá ṣe olórí. Màmá dé good, màmá dé work. Wọ́n máa ṣe olórí yẹn wọ́n máa sọ èdè yẹn tó jẹ́ pé ó máa ní ìtumọ̀ wọ́n máa gbé dialogue yẹn lẹ̀ báyìí ẹ̀yin gan báyìí ẹ máa kó wọn jẹ rọ́ọ̀sì rọ́ọ̀sì ni ẹ̀yin ẹwọ́rú sí ìdí tí mo sọ. Ìbànújẹ́ ò gbọ́dọ̀ sí ilé ọlá o bẹ́ẹ̀ ni akọ́gi ò gbọ́dọ̀ sójẹ́ kò gbọ́dọ̀ sọ́fọ̀ kankan nílé ọlá dàpọ̀ ọkọ mi. Kí ló dé sọ fún mi? Ìyá mi, ó ti sú mi. Mo ti ṣe ọlọ́jọ́ ayé mi. Elédùn ò ní jẹ́. Wọ́n sọ̀dí ọ̀rọ̀ sára rẹ̀. Wọ́n bí ìjà náà jẹ́ ìyá tó máa pọ̀ sí mi lẹ́nu. Ìbí mẹ́rin bá ti dún, ó bí ìjà ìyá tó dún bẹ̀. Gábúlábí, gábúlábí, tó bá jọ òun máa dán tán. Ebi agbe kẹ mo sọ bẹ. Mama. Kúrọ́sẹ̀ yìí yóò ti ná. Ṣé sọ pé ẹ lọ́rọ̀ gbọ́dì? Mo ní mo fẹ́ ní pẹ̀lú ìpọ́gbọ́n bàbá ńlá yín lórí gbáǹtìrì. Nínú lórí ìyẹn yóò máa gbọ́ bàbá ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ mo ṣe ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ti wá rí. Àwọn iṣẹ́ tí mò ń sọ nìyẹn, ṣe rí àwọn actors wa, wọ́n ń rí lè gbìyànjú. Wọ́n ṣiṣẹ́ yẹn bí iṣẹ́ àwọn bí kọ̀ọ̀kan tó bá kù sí àwa tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́ kì í ṣe pé láti tàbùkù ẹnikẹ́ni ṣùgbọ́n láti lè jẹ́ kí ẹ ṣe kí ni ká tún tẹ̀síwájú kí Yorùbá jẹ́ number one in Nollywood all over the world nǹkan táwa wà fún nìyẹn. Fún àǹfààní ẹ̀yìn tẹ̀ ń wò mí ẹ bá mi comment sí abẹ́ comment section ní orí YouTube yín tàbí ibikíbi tẹ́ ẹ bá ti ń wò ó wípé àwọn méjèèjì yẹn o èwo lẹ gbádùn jù nínú wọn tó bá ṣe olórí.
Ewo le man gbadun ju to ye pe atele ba se olore bayi ni mi man dun ni tori mi ise epic yen ni mo really fe gbe wo le ni lara won tori wi pe ton ba so pe yawo le amu yawo ton le se yawo le ton le act yawo le amu yawo ton le se 60 but ta ba soro nipa epic nbi to je pe a lot of things you have to cram, a lot of action you have to put into places. Oh my god, these people will interpret it perfectly. Kudos to you. And you know me, a comment lori comment section wa. Can like, can subscribe to our YouTube channel me. Omo Lola, oyinko sola loruko mi. Go to my YouTube page channel Lola Oshomo. Subscribe, like, and don't forget to turn on your notification. And you can also follow me on my Instagram at @real_omolola or Facebook Lola Oshomo. Kosi meji re Lola Oshomo. See you. Bye.